Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. Ìyá ọkọ mi o, Ajanbadan Arike, kí ló dé tẹ́ tún rojú, kí ló dé tẹ́ tún ronú, mo sì ní kẹ́mọ́rò mọ́, kò sí tí ó ṣẹlẹ̀ láyé, kọ́bọ̀ lọ́hùn mọ̀mọ́ sí gbogbo ojú tí ń wò wá lé. Ọlọ́mọ jà sófo ọmọ o, ọlọ́mọ jà sófo ọmọ. Ọlọ́mọ jà sófo ọmọ o, ọlọ́mọ jà sófo ọmọ. Ṣéun Àyọ̀ká mo jẹ́rìí ẹ̀ mọ́mọ́ tiẹ̀ bẹ́ẹ̀ ìfẹ́ ń rojú ọmọ dáadáa lálùbáríkà. Aláyọ̀ká mi o, Àyọ̀ká Fatimoh danfo, ọmọ sóbí nílé, ọmọ mìíràn mi wo. Àyọ̀ká ń tọ́jú ọkọ, ìsìn tọ́jú ìyá ọkọ, ìtò ń tọ́jú ìyá ọkọ. Àyọ̀ká máa ń tọ́yẹ̀ mí, ìtò ń yára dáná nínú gbogbo Fatimoh àgbáyé. Àyọ̀ká kò tiẹ̀ sírú rẹ̀, ó yàtọ̀ fáwọn alábàṣà yanyan, kò tiẹ̀ tún lọ́bùn o. Ó yàtọ̀ fáwọn onídọ̀tí o, fáwọn alábàṣà yanyan. Ó yàtọ̀ fáwọn onídọ̀tí o, fáwọn alábàṣà yanyan. Aládìgún mi, Àdìgún wá mọ́ lọ́rọ̀ bọ́ sọ lérí Fatimoh danfo. Wọ́n fẹ́ kọ́ lọ lọ́dọ̀ mi fa, wọ́n fi kú lọ́dọ̀ wa. Àdìgún mo fẹ́ kọfẹ́, mo fẹ́ kó jókòó tì wá, mo fẹ́ kọ́ lọ lọ́dẹ̀ wa. Àyọ̀ká Fatimoh danfo, Àyọ̀ká ń tọ́jú ọkọ, ìsì tọ́jú ìyá ọkọ. Bọ́bá gbóúnjẹ fún mi, nkẹ́ràn mẹ́fà sí i, àtúnwá kò tí ì fẹ́rẹ́. Àyọ̀ká tún gbé tì mí o, àyà tún gbé tì mí. Àyọ̀ká tún gbé tì mí o, àyà tún gbé tì mí. Ìyá ni wúrà ọmọ, ìyá ni wúrà ọmọ. Ìyá mi Madinat Arike, ìyá ni Madinat Arike. Mo dúpẹ́ mo jọ mọ̀mọ́ mi o. Ìyá olóríire, ò ní ṣòfò ọmọ, ìwọ ò ní ṣòfò ọmọ. Ìyá tó mọ̀ tó yẹ mí, ìyá tó mọ̀ tó ń dùn mí, ìyá tó mọ̀ tó ń bẹ lọ́kàn mi. Lórí Fatimoh danfo, lórí Fatimoh danfo. Ṣé mọ̀ pa aláburú làládùn ní, aláburú làládùn ní. Ṣé mọ̀ pádùn ní burú, mọ̀mọ́ mi sí kò ní sí nǹkan kan, bí pẹ́ tí mo ti ń bẹ lọ́kàn mi ni. Torí kábúrò mi ó tó kú, ìyẹn l'Àyọ̀ká tí ń wù mí, l'Àyọ̀ká tí ń bẹ lọ́kàn mi. Èyí tí ń lálàrẹ̀ dáadáa, báwa jọ ń ṣàṣepọ̀ gidi. Ìyá mi ẹ dákun ẹ gbà mí o, bí ń ṣe ra l'Àyọ̀ká fẹ́. Eléri ibú
ìyàwó àbúrò rẹ̀. Aráyé ẹ wá gbà mí, aráyé ẹ wá gbà mí o lérí ọ̀rọ̀ àfà mi, lérí ọ̀rọ̀ àfà mi. Òun pẹ̀lú ìyàpọ̀, òun pẹ̀lú ìyàpọ̀. Aráyé ẹ dákun ẹ gbà mí o, aráyé ẹ dákun ẹ gbà mí, aráyé ẹ dákun ẹ gbà mí o, aráyé ẹ dákun ẹ gbà mí. Ìyàpọ̀ ní kọ́kọ́ ó súpọ̀ lórí àbúrò tó kú. Ìyá alátẹnujẹ, ìyá alátìbọ̀tán, igi mú bí ọ̀bẹ sùn, ètè bí kólòbó. Ìyá tí fẹ̀yìn gá wọn, ọlọ́run gúngùn wo, ọlọ́run gúngùn wo. Ìyá eléri fẹ́gbẹ́, ìyá eléri fẹ́gbẹ́, ọlọ́run gúngùn wo. Síọ̀ lágbolé ń bì àjọ wàá kónú mi ní sá fún yín o. Tẹ́ bá di ológì ni màá re yín bọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, tẹ́ bá di ìdòkólé ọkọ mi. Ẹ ló kó ní ọjọ́ ìgbádùn kìí ṣèmi àdùnní o. Àjọ wàá kò ní o, torí mo ṣe wàhálà nílé ọkọ mi. Ó yẹ kí n jẹ́ ni o. Ẹ máa jẹ pọ́ńsìn. Àyọ̀ká pọ̀kọ̀pọ̀kọ̀, Àyọ̀ká Fatimoh danfo, Àyọ̀ká Fatimoh danfo. Kí ló rò lọ́bẹ̀ o tó fi wá ro ọwọ́? Ọlọ́kọ mi ló kàn o lẹ́ni tí wọ́n fẹ́ fẹ́. Irú èyí ò dáa. Ọlọ́kọ mi ló kàn o lẹ́ni tí wọ́n fẹ́ fẹ́. Ọ̀yà wọ́kọ̀ tiẹ̀ lọ o, kọ̀yà wọ́kọ̀ tiẹ̀ lọ. Àdùnní Fatimoh kelebe, Àdùnní Fatimoh kelebe. Sáyà ìjà tẹ́lẹ̀ ni, èmi rẹ̀ ìjà tẹ́lẹ̀ ni. Tó fi rojọ́ mi kí, tó fi rojọ́ mi kí. Àdùnní tó bá fò lókè tọ́dẹ̀yẹ, tó bá wá fò lókè tọ́dẹ̀yẹ. Àdùnní kò sí tí ó ṣẹlẹ̀ rárá o. Tó bá wá kọ́ tó bá gbọ́, tó bá kọ́ tó bá gbọ́. Kò sí tí ó ṣẹlẹ̀ rárá o. Tó bá wá fò lókè tọ́dẹ̀yẹ. Máa fojú rẹ̀ rí màá bóni o, máa fojú rẹ̀ rí màá bóni. Ẹ̀yin tí ẹ ń wò wá, ta wá ní olójú tì o. Nínú èmi pẹ̀lú ìyàpọ̀, pẹ̀lú ọkọ tó bá mi sílé, pẹ̀lú Fatimoh danfo tó gba gbogbo àdúgbò jẹ́. Ta wá ní olójú tì rárá, pẹ̀lú ìyá àwọn ọkọ tó ní gbogbo Fatimoh àgbáyé. Òun ò rírú Fatimoh danfo. Ìyàpọ̀ olómi ọbẹ̀ gúúsí o, ìyàpọ̀ olómi ọbẹ̀ gúúsí. Ìyàpọ̀ olómi ọbẹ̀ gúúsí o, ìyàpọ̀ olómi ọbẹ̀ gúúsí. Èmi lọ́mọ yẹ̀yẹ́ ń gbé ará àdúgbò ẹgbà mi. Èmi lọ lómi ọbẹ̀ gúúsí, èmi lè lérí fi gbé. Èmi lọ lọ́rùn gbogbo ọmọ àlákàyè ọmọ yẹ̀yẹ́. Mo wá ti fi ọ wá. Mo làdìgún ti rí ọ. Ọwọ́ bú mi látẹ̀kan, èmi rí ọ ṣàìsàn àṣàrí ọ̀sán. Fatimoh danfo yóò ti rí túláàsì, àfẹ́ òtí dandan àfẹ́ ni. Àfẹ́ bọ́ ọba nírú mi ọ̀jẹ̀ bú mi. Ẹ wo Fatimoh kelebe, ṣẹ́gbọ́ bí ti ń bú mi. Ìgbà tó nírú mi lé o, nígbà tó nírú mi lé. Ọlọ́run mi gùn o, ó lé mi fẹ̀yìn gá wọn, ó lè rí ṣe fẹ́ gbé. Èmi ò ríru èyí rí o, mo lé mi ò ríru èyí rí. Tó bá fò tó dẹyẹ, Àdìgún ti fàlàyọ̀ kánà o, àwa ti fàlàyọ̀ kánà.
kò sì tí ó ṣẹlẹ̀ rárá o kò sí tí ó ṣẹlẹ̀ rárá àti fẹ́ ìgbéná kò sí tí ó ṣẹlẹ̀ àwa la nílé wa. ọ̀rẹ́ mi àdùn nìkan kí ló dé wà tó ya kọ rẹ tí ojúmọ́ lè mọ gbomi kan lẹ́yìn ọmọ ya kọ́ tọ́jú ni wọ́n lọ́kọ̀ rẹ fẹ́ súpó àbọ̀ ọmọ náà dání ọ̀mẹ́rẹ́ sí lérí bẹ́ẹ̀dì dáadáa tọ́ta ṣe òkè ganga àbọ̀bẹ̀rẹ̀ òdùn tó ní wo òjò orí èmi ni mímọ díbẹ̀ sọkọ tèmi lẹ́nu ni sọ fún mi kí ní ṣẹlẹ̀ kí n gbádùn ní ọ̀rẹ́ mi á dá sọ̀rọ̀ yìí àti akọ́tọ́ lọ́ní àtọkọ àtàyọ̀ká àbí Fatimoh náà àbí kílẹ̀ ti pè gbogbo wọn tó mi lù lọ́kọ̀ọ̀kan á lọ dá wọn lọ́nà ni á ṣe kísà mẹ́tàlá fún wọn dákun sọ fún mi ọ̀rẹ́ mi. ìwọ ọmọ tiẹ̀ dá lóhùn àdùnnífẹ̀mí rẹ̀ balẹ̀ àti akọ́tọ́ pé Madinat àti danfo àtàdìgún gbogbo wọn kéré gbogbo wọn òun ò tó nǹkan kan mọ́ tí bá ṣẹlẹ̀ jáwọ̀ gbọ́ bọ́ bẹ́ẹ̀ bá ní ká mọ̀ bọ́ sí wà bọ́mọ̀ dùkọ́ mọ́ gbé fún yàrá tẹnujẹ kúrò mọ́ jẹ kó lè fẹ́ràn rẹ̀ wọ́n ò kú lè mọ̀ fáà láṣẹ tó bá jẹ pé talẹ̀ wọ́n náà mọ̀ bó ti fọkọ rẹ̀ mọ́ra mọ̀ bó ti fẹ́ mọ́ra àmọ́ pé yóò sùpọ̀ ọkọ rẹ̀ láà àwọn àjọ kẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà ni. èmi àyọkálẹ̀ fi ṣeré ẹni kò mọ̀ èmi Fatimoh dá fún fúnra mi ẹ fi mi ṣeré adákẹ́ mọ̀ fún àmọ́ tẹni tí ń ṣe ẹ mọ̀ nǹkan kan kódà kẹ́ gbógun kẹ́ pé gan ọkàn mi balẹ̀ torí ọkọ mi bẹ́lẹ̀ Madinat Arike ń bẹ́lẹ̀ mi gbọ̀ngbọ̀n tí ó sí mímì kankan tí ó mímì ẹ̀yin ọlọ́run ni ó kọ́ yín láyé yìí àáfin lákàlàkà ni ṣíọ. Fatimoh dábàá bí kíná ti ń pè ọ́ ọmọ tiẹ̀ láyà o àwa lọ ń bá ibà ẹbí tiẹ̀ wá ni bí etí ẹbí kelebe tá a ní ká mú jáde àtiwọ́ àtọ́kọ àtìyá kọ́tẹ́ nǹkó ra yín káàkiri á ti ṣe yín bọ́jà ṣe ń sojú nígbà ẹ̀bá rojú ráyà ara yín mọ́ èrò ló tún kù tẹ̀ fẹ́ ṣe ẹbí tiẹ̀ kọ́ tó bá tó bẹ̀ wá Fáládìgún tó bẹ̀ ọ̀ lè gbọ́ ọkọ ọ̀rẹ́ mi Fatimoh tó bẹ̀ tó gbọ́ ọkọ ọ̀rẹ́ mi ìwà ṣẹ́wó burúkú yọ̀ ọ̀dọ́ kọgbọ́kọgbọ́kọ́ lè Fádìgún pàṣẹ fújà lọ olóṣì. ó ti wá dá báyìí mo fẹ́ kórí lọ́wọ́ á rí kí mo ti wá di kan nílùú báyìí kí mo wá yan sọ́tún kí mo yan sósì kódà ayé ti wá dọ́wọ́ mi yẹn pápátá báyìí bí n bá lo tọ̀hún díẹ̀ máa tún lo eléyìí díẹ̀ máa lọ wọ́n lọ̀kúlọ̀ èmi Adigun fúnra mi mo ti fẹ́ kó wá rí lọ́wọ́ ṣẹ̀ṣẹ̀ wá rí ó wá dá báwọn màmá mi náà tẹ̀ tí wá fi mí lọ́kàn balẹ̀ wọ́n ní máa lọ kò sí yọrù kódà àwọn tún láwọn gbàjẹ́ nítorí mi kí ló tún wá kú ó ti dá jàre. Adigun ọ̀rẹ́ mi o ṣe bí mo wí fún ọ báyé tí wá tó ẹ lọ́wọ́ Adigun ọ̀rẹ́ mi ṣe bí mo wí fún ọ ìpè kan pàbúrò rẹ káyé fi tó ẹ lọ́wọ́ ṣe bí mo wí tẹ́lẹ̀ o ṣe bí mo wí tẹ́lẹ̀ rí ìpè kan pàbúrò rẹ kó lè ra láyọ̀ káfẹ́ o kó sá lè ra láyọ̀ káfẹ́ gbàtọ́ fà láyọ̀ ká tán orí bó ṣe wá rí táyé tó ẹ lọ́wọ́ dákun Adigun má gbàgbé mi Adigun má gbàgbé mi tán bá wá gúnyán fún ẹ Adigun tán ròkà fún ẹ tí wọ́n ṣe lá pẹ̀lú ẹ̀gúsí tí wọ́n pò tí fẹ́rẹ́fẹ́ dákun má gbàgbé mi èmi Wàhábì Báláró dákun má gbàgbé mi Adigun jájọ máa jẹ gbádùn lọ́ní kájọ máa gbáládùn káyé o kájọ máa gbáládùn káyé. kájọ máa gbáládùn káyé o kájọ máa gbáládùn káyé. ọ̀rẹ́ mi Àdùnní ọbẹ̀ láti ṣe kalẹ̀ yìí mọ̀mọ́ tó kárẹ̀ pọ̀kọ̀tọ́ ní tọ́kírè ẹ̀gúsí mo ti yí kalẹ̀ dáadáa yìí mo ti wọ́ gbogbo ẹ̀ mo ti ṣe kalẹ̀ kọ́ lè gbé fún ìyàkọ̀ rẹ̀ alátẹnujẹ ńlẹ̀ wọn kú lè mẹ́ni tó ṣe báwa la ṣe báwa kọ́ ni wọ́n lè mọ́ mo ti fi mọ́gí sí dáadáa bí mi ṣe máa ń ṣe fàyìndì ọkọ̀ mi lẹ́nu lọ́ọ̀lẹ́ bèrè mi wọ́ ọbẹ̀ yìí dùn ọkọjá wẹ́rẹ́wẹ́rẹ́ wọn ò gbádùn rẹ tó máa gbé lọlé. ọgbádùn ní gbọ́ bẹ́ẹ̀ lè lọ́lé ọlọ́gbé fún ìyàkọ̀ rẹ̀ èló pé ń bẹ́ẹ̀ iyọ̀ ọjà mọ́ngídùn kọ́rí gabọ́ fi sí pálọ̀ gbé fún ìyàkọ̀ sọ́wárí bàbá tí a gbé fún ìyàkọ̀ kù tọ̀dọ̀ ọkọ̀ tó àpá àlébọ̀ lọ́dọ̀ ọkọ̀ rẹ̀ wọn là á mọ bó ti tó ààrẹ sí lọ́dọ̀ ọkọ̀ rẹ̀ tọ́tẹ̀ gbogbo ara lẹ̀ tọ́nà tán bó ti jẹ́nu. mo ṣe tán ìwọ̀n gbọ́kọ mi mo ṣe tán ìwọ̀n gbọ́kọ mi
ayọ́ka lọ sùn mẹ́yìn náà mo ṣe tán ò gbọ́kọ mi. mo ṣe tán ìwọ gbọ́kọ mi. mo ṣe tán ìwọ gbọ́kọ mi. ayọ́ka lọ sùn mẹ́yìn náà mo ṣe tán ìwọ gbọ́kọ mi. talẹ́lẹ́bẹ̀ tí ọbẹ̀ ya kọ́ talẹ́lẹ́bẹ̀ tí ọbẹ̀ ya kọ́ ebi fẹ́ ká mọ̀ jàmọ́ talẹ́lẹ́bẹ̀ tí ọbẹ̀ ya kọ́. talẹ́lẹ́bẹ̀ tí ọbẹ̀ ya kọ́. talẹ́lẹ́bẹ̀ tí ọbẹ̀ ya kọ́. ebi ò fẹ́ ká mọ̀ jàmọ́ talẹ́lẹ́bẹ̀ tí ọbẹ̀ ya kọ́. ìyá kọ́ mi iye olómi ọbẹ̀ ní òkú jẹ́ tí bá gbé fún ẹnu rẹ̀ níbi tí bá ń ṣe náà ni ó mọ̀ wò sọ̀sọ̀sọ̀ ọlọ́mọdé ẹ̀jẹ̀ mọ́ jèlé. Àríkẹ́ ìyá ọkọ mi Àríkẹ́ ìyá ọkọ mi mo ti dé sẹ́fẹ̀ jẹun ni mo ti dé sẹ́fẹ̀ jẹun ni ọbẹ̀ tèmi náà ṣe é mo ti dé sẹ́fẹ̀ jẹun ni. oúnjẹ kẹ̀ ń jẹ́ látàrí mi ti gbàwẹ̀ àdùnní kọ́ sẹ́bọ̀ ṣe fún mi tó fọ́rọ́ táǹkì mi ẹ̀ tó lé rẹ́ ń jẹ́ bá ń gbọ́ bẹ̀ wọ́n náà dọ́mọ mi lónìí kò sí tí a ṣẹlẹ̀ ilé ọmọ mi mọ̀ wà èmi mọ lẹ́nì kíní mọ lẹ́nì kejì bá ń gbọ́ bẹ́ẹ̀ jẹ́. àdùnní wá o ìyá àdìgún ọlọ́mọdé jẹjẹ kújọ ọmọ yìí ti sọ̀rọ̀ pọ́síjọ́ kan iyọ̀ lè yí àbẹ̀wò ni àdùnní wá mọ ebó ti mọ náà dání èmi ò lè ṣe yakọ̀ rẹ láéláyé àyọ̀ká tí mo ti gbọ́ amúnà wọn wá gbọ́njẹ rẹ wọn jẹ́ ń jọ̀rọ̀ mọ́jà ayọ̀ kọ́ báyìí kelebe wá gbọ́njẹ wọn jẹ́ o ògèdè iyọ̀ lọ rọ́ sí ògèdè iyọ̀ ìyá àdìgún ọlọ́mọdé jẹjẹ kú jẹ́. ìyá aládìgún sẹ́rí pọ́pẹ́ wa o ìyá aládìgún sẹ́rí pọ́pẹ́ wa ìyá aládìgún sẹ́rí pọ́pẹ́ wa o ìyá aládìgún sẹ́rí pọ́pẹ́ wa wọ́n ṣe lérí ilé ká tó ẹ̀bẹ̀ ló kàn lẹ́yìn wọ́n ṣe lérí ilé ká tó ẹ̀bẹ̀ ló kàn lẹ́yìn ìyá aládìgún sẹ́rí pọ́pẹ́ wa. èmi tí mo bá dìgún láyé kí n jó èmi tí mo bá dìgún láyé kí n jó ipò fẹ́ danfo kò sí wàhálà èmi tí mo bá dìgún lọ́yẹ̀ kí n jó. èmi fúnra mi ọmọ ń kò yìí èmi Àríkẹ́ ọmọ àgbà tí yánu mo ní wọ́n fẹ́ danfo mo sì fẹ́ ebi ní ọkọ mi ni kí n á ṣe tata ní àpé erikini kan ọ̀dà wàláyé kò sólúwa rẹ̀ àfi àfẹnù kò sí tí ó ṣẹlẹ̀ nísìta àti afáyọ̀ káyì tí a ti fi ayọ̀ káyì gbogbo èmi náà ni kò sí pé kinní kan ọlọ́run sájẹ́mi ìyá ọmọ ọbẹ̀ kẹ́mi ìyá ọmọ ọbẹ̀ ọ̀nà méjèèjì ń ọmọ yọ̀ sí èmi mo lè yí tó kú èmi mo lè yí tí ń bẹ kò sí láti àpé kinní kan kò sí ìyọnu kankan ibi abadé ìdí ọ̀dà ni kí n máa yọ̀ sí yìn ìmọ̀ ayọ̀ sí yìn ìmọ̀ ayọ̀ èyí tí àbáṣà àmọ́ náà dá yọ̀sà ni bàṣọ mi bá dọ̀tí kóòrù lódò kọ́fọ̀ dilẹ̀ ṣùgbìn ìjà ayé náà ni ayé ọlọ́ba. ìyá ọkọ mi o ìyá ọkọ mi o ẹ fọkàn balẹ̀ o kò sí wàhálà o mo ti fàlàdìgún gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ni mo ṣe fún yín tí n bá gún yán lẹ́bẹ̀ẹ́ ìró kàdí ẹ̀sìn má sì tún ṣe bẹ̀ gúsí má kẹ́ràn mẹ́fà sí ẹ fọkàn balẹ̀ o mímí kan ò ní mi yìí èmi tí fàlàdìgún náà o èmi tí fàlàdìgún náà kò tán gbogbo kìràkìtà wọn àpàdà fàlàdìgún náà ni ọ́bí ọ̀rọ̀ mi wá sú mi báyìí sí àyọ̀ wá jẹ mí gbé náà ni kò yẹ kí àyọ̀ jẹ mí gbé o ẹ̀yin abiyamọ ẹ gbà mí ẹ ṣàánú mi lérí tó ṣẹlẹ̀ yìí o kò yẹ kí àyọ̀ jẹ mí gbé o ẹ dákun mo bẹ̀ yín ni o ẹ ṣàánú mi ràn mí lọ́wọ́ kẹlẹ́bẹ́ kò yẹ kí àyọ̀ jẹ́ gbé mo mọ̀ dáre àyọ̀ká padà wá fàdígún náà ni kò tán síbẹ̀ o wàláhì ìwà kan ṣe sí i ìwà kan ṣe sí i bẹ́ẹ̀ ni.